ó tún ti yá o ìṣọ̀kan ẹgbẹ́ ọmọogun ìgbàlà Michael Mímọ́ ti orílẹ̀-èdè Nàìjíríà the unification cross bearer of holy Michael brigade of Nigeria UCHMB fi tìfẹ́tìfẹ́ pé gbogbo ènìyàn nílé lóko lẹ́yìn odi síbi ìgbéga àti ìfinijòyè àwọn aṣáájú wa ògbónágbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín látòrí olórí oko pátápátá field marshal brigadier general joshua ikotun national president UCHMB títí tó fi dórí àwọn ìyá ẹgbẹ́ àti bàbá ẹgbẹ́ ọmọ ogun UCHMB ní ìpínlẹ̀ èkó ogun ọyọ ọsun edo àti èkìtì lọ́jọ́ àbámẹ́ta sátidé ogúnjọ́ oṣù kọkànlá ọdún yìí gan-an ló máa wáyé ní national headquarter tó wà ní omi ọkùn ọ̀rẹ́ méjì ilé ìfẹ́ ọ̀sun state aago mẹ́wàá gan ni ètò yìí máa gbéra sọ táwọn ọmọ ogun ìgbàlà yóò dúró wámwám dúró sinsin yan fanda bí ológun láti fi yé àwọn ọ̀gá pátápátá sí ó sì di dandan ká péjú ká pèsè síbi ìfinijòyè yìí field marshal brigadier general joshua ikotun national president UCHMB deputy general brigadier major ikotun UCHMB national secretary ló kéde lórúkọ gbogbo ẹgbẹ́ ọmọ ogun pátápátá UCHMB be prepared trust and obey.